Alásùnkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, Ẹniọlá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè, Rùkọ́yàtù bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, ọmọ ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè, ọlọ́jọ́ ìbí okú oríire, Rùkọ́yàtù mo bọ́ jó mo bọ́ yọ, Àsùnkẹ́ mi ọ̀wọ́n, ó ti ṣọdún èyí ọ̀sẹ̀ mi nínú ọlá ńlá, àìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba, ọkàn rẹ̀ ó wá balẹ̀ tútùtútù lábálẹ̀ olúwẹ̀rí, ilé rẹ̀ ò ní gbóná. Àsùnkẹ́ okú ọjọ́ bí òní, I wish you many happy returns lágbára Ọlọ́run ọba, àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún ọdún kì máa yí dé ká mọ̀mọ́ róbì jẹ. Àsùnkẹ́ ọdọọdún la ó mọ̀ rí ọ. Àǹtí rẹ̀ Mọ́súnmọ́lá Àríkẹ́ ló ní bóun relé bàbá tó bí ọlọ́mọ, Ọ̀yọ́mọ láàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ẹ̀yin lọmọ títìrí méje, ìlà tìrí ìlà kó, ìkan tìrí kan wẹ̀wù ẹ̀jẹ̀, ìpópó tìrí ọ̀pẹ̀ ká, ọkà bàbá ló tìrí tó lóko, òkè mi mo ní òtìrí kọ́ mọ́mọ́ wò ó, Àríkẹ́ mo ní òtìrí kọ́ mọ́mọ́ wò ó, kọ́ mọ́ bá wòlùmọ̀ rẹ̀ ìwọ lọ́mọ agúnyán pupa, fàlejò pupa, sẹ́rin ìdọ́sẹ̀ra pupa, fàlejò pupa, ojú ń tàlejò, ojú ń tìyànnú gbá. Ẹ̀yin lọ́mọ fi tọ̀yàyà gbóúnjẹ fàlejò kálejò ó jẹ. Ẹ̀yin lọ́mọ ṣìyàn bọ́lá olùkú ewu ládìgbòlù òrò ọmọ Àtìbà. Òkúta méjì ní bàbá èkó ọ, àti ṣe bí bàbá yín là kúkú rí, bàbá yín ò ṣe bí ẹnìkan ọ̀kan. Àsùnkẹ́ mo lóòkú oríire, I wish you many happy returns. Abíọ́dún Ìṣọ̀lá Ajíkẹ́wì fọba mo kí ọ. Alásùnkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o.